Parts of the body in Yorùbá. Ẹ̀yà ara ní èdè Yorùbá. Orí, head. Ọpọ́n orí, forehead. Imú, nose. Ẹ̀rẹ̀kẹ́, cheek. Ojú, eye. Etí, ear. Ẹnu, mouth. Ètè, lip. Eyín, tooth. Ọrùn, neck. Èjìká, shoulder. Abíyá, armpit. Ọmú, breast. Apá, arm. Ìgúnpá, elbow. Ikùn, belly. Ọwọ́, hand. Ìka ọwọ́, fingers. Ìdodo, abdomen. Itan, thigh. Orúnkún, knee. Ẹsẹ̀, leg. Ìka ẹsẹ̀, toes. Àtẹ́lẹsẹ̀, feet.